ẹni ṣolóṣogbo ẹni ṣolóṣogbo Òṣogbo rókì ẹni ṣolóṣogbo. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Ọ̀rọ̀ bànújẹ́ oníkan ẹ̀ o, ọ̀rọ̀ bànújẹ́ oníkan ẹ̀ o. Ìyálájé ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Ṣẹlẹ̀ rú àgbo àbàrà àgbo lọ́sùn fi ń wẹ̀mọ́ rẹ̀ kí dókítà ó tó dé. Àbímọ̀mọ́ dáná lé Ọ̀ṣun là ń kòwé mọ́. Mú jòjò jàre, mú jòjò, nítorí pé ọdún bá ọ láàyè. Mú jòjò, nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀. Mú jòjò, ọ̀rọ̀ yìí ó dàríwó bó bá lè mú jòjò. Kògó kògó ń lòun agogo ń rò, pọ̀nlápọ̀nlá lòun bàtà. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àìbejì alẹ́ ta. Mo dé pápápá mo tún fẹ́ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Mo dé nítorí Ìyálájé beauty o. Àgbékẹ́ makeup and gèlè the number one magic finger. The CEO of Ìyálájé kan, gèlè kan, London kan. Ìyálájé o, ọmọ lẹ́tà Alájì Násírù nílùú Òṣogbo. Òṣogbo rókì o, ọmọ àṣàlà, ọmọ ìyá Bologna nílùú Italy o. Ọmọ Balógun dòdó ń dá wà, ọmọ lọ́fà mọ́jọ nínú ilé àwọn yèyé rẹ̀. Aya Alájì Ọlálékan Badmus mọ́ gbọ́ o. Aya wọn nílùú Ìbàdàn. Ìyálájé o, ìyá àwọn ọmọ alálùbáríkà, àtọkùnrin àtọbìnrin. Òkú ọdún òsì ìpa àṣeyẹ, bóyin ṣe mọ̀tẹ́ nínú afárá. Ẹkùlù mọ̀tẹ́ lálàyèrè, gẹ́gẹ́ bójò láṣẹ mọ̀tẹ́ nínú ọ̀pá. Ọdún wa ní dẹ́ka mọ̀ṣẹ̀rọ̀ mọ̀bì lórí àtẹ. Àwọn ọmọ rẹ̀ ń ló pè mí sórí aago. Àtọkọ rẹ̀ náà ní wá mọ̀ kí ọ méje mẹ́jọ. Wọ́n ní Òṣùpá akéwì gbéra ńlẹ̀ kò dìde. Mọ̀ bọ̀ wá bá mi kí eyé mi. Wọ́n bá ń kábí àmọ́ àgbà ọ̀jà gbọ́rọ̀. Àbíamọ ti dúró tọmọjọ́ ogun lé. Wọ́n láwọn mọ rírì rẹ̀. Wọ́n ló kú ọdún, wọ́n ló sì kú àṣeyẹ. Wọ́n ló mọ̀ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. Wọ́n ló Olódùmarè á jẹ́ kó pẹ́ fún wa. Wọ́n níwájú iwájú lọ́pẹ́ bí ti ré sí. Iwájú ló mọ̀ lọ́lọ́lọ́lọ́ wọn bá. Wọ́n ní bọ́délé o màmí, wọ́n ní bọ̀dé pọ́ láwọn bàbá rẹ̀. Òṣogbo náà pélé o, Òṣogbo rókì ọmọ àṣàlà náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ìrèmọ̀gún o, ọmọ àwísẹ̀, Àlàmú ọ̀kìtì sàláfin Òṣogbo. Tarúgbó tòmídàn lájọsùn lè mọ̀ lóṣogbo. Èsúrú ni wọ́n jẹ̀sùn lóṣogbo, àkàrà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Ọmọ rẹ̀ ó pẹ́ta, báre mi bá pẹ́ta kí wọ́n mọ̀ ṣe gbowó ẹ̀ta lọ́wọ́ èmi. Ọmọ Ládé Solú o, ẹ̀yà ti ṣe kú pẹ̀mú. Ọmọ Kèrègbè sóko ẹ̀mú dẹ̀rẹ̀, àkùkọ gàgàrà tí kọtọ̀ ọ̀sán tóoru. Tarúgbó tòmídàn àjọsùn lè mọ̀ lóṣogbo ni. Àrọ́bẹ̀ lóṣogbo fi ń wu ni o. Ọ̀ṣunbẹ̀ lóṣogbo fi ń wu ni. Nínú ilé àwọn bàbá rẹ̀, òkú ọdún sì kú àṣeyẹ. Ìyálájé máa gbọ́ o, Dẹ́nbọ̀dé pọ́ láwọn yèyé rẹ̀. Ọmọ lọ́fà mọ́jọ, ọmọ Balógun dòdó ń dá wà. Ọmọ Àbísù jára gbada, ìjà kàtìkàtà ń lóró tọ̀ọ̀fà. Ọ̀fọ̀ mọ́kẹrẹ lọ́mọ ká, lálọ́mí ọmọ Àbísù jára gbada. Alùkótó ọlọ́fà ìgbèje, alùbẹ̀m̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Alùkìrìjì gbé ọlọ́fà ẹ̀ẹ́dógún. Ọ̀fọ̀ mọ́kẹrẹ lọ́mọ ká, ìjà kan tí wọ́n mìjà lọ́fà ńlẹ̀ ọlá lọ́ọ̀mí. Ó sojú poro, ó sojú ebè nínú oko. Ìbá sojú olókolóko ò bá làwọn. Ìwọ ò jù mí, èmi ò jù ọ́. Bí kò bá jù kan lọ́fà ẹrú ni bàbá wọn mú wọn sẹ́lẹ̀ àwọn yèyé rẹ̀. Òkú ọdún o, Ìyálájé ó sì kú àṣeyẹ. Dẹ́nbọ̀ délé àwọn ọkọ rẹ̀, aya wọn nìbàdàn mọ́ gbọ́ o. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ ajẹ́ ẹ̀gbin jẹ́ karahun. Ọmọ àfikarahun fọ́rímù. Ìbàdàn mọ́jà tẹ̀ kára wájú lẹ́rú. Ìbàdàn ló òjò, ìlú Àjàyí, ìlú Bíkúnlé olódò kẹrìndì lójú ogun. Ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, wọ́n lákì í wáyé ká má lárùn kan. Ìjà gbọ́rọ̀ lárùn Ìbàdàn, Àgbàlá Ògúnmọ́lá ti tó kókó ó sáré. Àwọn lọ́mọ Olúpìmọ̀dé, Sábáyọ̀ kẹ́niyàn Maríkéyọ̀ gbọ̀ngàn.
gan òjò láró mi wẹ̀lẹ́ àrólú ó kú ọdún sí ikú àṣeyẹ ìyálájẹ́ ọmọ ní fọdún èso òpin àwọn ọmọ rẹ náà ní mọ̀ kí ọ méje mẹ́jọ ọkọ rẹ ní kí ọkọrí ewu olólówó orí mi ni mo bọ̀ wá bá mi kí wá bá kí fẹ́ mi wá bá kí àwọn ọmọ mi kó kú ọdún wọn ló ti sọdún èyí òun ni ó ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àlàáfíà ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ o nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀ mú jójó ọ̀rọ̀ yìí ó dàrí wo bó bá lè mú jójó.